على النبي الكريم صلى الله عليه وسلم. صلوا على النبي المصطفى صلى الله عليه وسلم. قولوا لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. قولوا لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. قولوا لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. الحمد لله الحمد لله الحمد لله الحمد لله الحمد لله رب العالمين. السلام عليكم ورحمة الله وبركاته. Iki Olorun anu Olorun alaafi Olorun ki o ma bayi mi pelu re gbe. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí a ti ń sọ bọ̀ láti ijọ́ tí a ti bẹ̀rẹ̀ tafsir lónìí, a tún ṣàlàyé fún wa nípa asalafiyatu alwabiya. A ti ṣàlàyé ní àná lórí ẹ̀bọ́ ni salafi ṣe bẹ̀rẹ̀ ní ìlú Egypt nílùú Masar. A wá ṣàlàyé bó ni salafiya náà ṣe bẹ̀rẹ̀. Torí pé a ní ìran salafiya oríṣiríṣi. Èyí tó Ọlọ́run ní kó dé Nàìjíríà ti wá lónìí. Òun náà ni asalafiyatu alwabiya. Kí ló dé tó fi máa ń pè wọ́n bẹ́ẹ̀? Ìdí ni pé àwọn salafiya kan wà lóde ìsìn tó já sí pé mùsùlùmí làwọn náà, àwa kì í sábà yọ̀yàn kù ní ìsìláàmù tí a wò mọ́ ṣe. So mùsùlùmí làwọn náà, a máa ń pè wọ́n ní alwabiya. Ìdí tá a dẹ̀ tún máa ń fi pè wọ́n láwọn alwabiya òun ni pé a ṣe nísìbà rẹ̀ lọ sí ọ̀dọ̀ olórí ẹni tí ó gbé fíríkọ̀ yìí kalẹ̀, tó gbé gúúpù yìí kalẹ̀, tó gbéjọ yìí kalẹ̀. Òun náà ni Muhammad bin Abdul Wahab al-Najdi. So òun ń kú ní ọdún 1206 Hijra calendar ni ó kú ní 1206 of Hijra calendar gẹ́gẹ́ bí tí a ṣe sọ. Tó túmọ̀ sí pé kọ́rínú ẹlẹ́ẹ̀kẹtàlá láti 13th century òun ni ó ṣàìsí. Wọ́n bi ní kọ́rínú ẹlẹ́ẹ̀kejìlá, àmọ́ kọ́rínú ẹlẹ́ẹ̀kẹtàlá níbẹ̀rẹ̀ rẹ̀ òun ni ó ṣe àìsí. So àṣé Muhammad Abdul Wahab, Muhammad bin Abdul Wahab tí à ń wí yìí ẹni tí wọ́n bá tẹ̀lé Muhammad bin Abdul Wahab tí wọ́n bá tẹ̀lé àfa ìkọ́lọ́mọ ṣáà bá a ṣe fún àforíjì fún kó sì gba àkẹ́. Mo la máa ń pè ní alwabiya. Ṣùgbọ́n àwọn oríṣiríṣi àwọn wàbíyà ẹ rí i pé wọ́n máa ń sáfo kí wọ́n pò wọ́n lórúkọ yìí. Torí ta bá pè yàn wàbíyà ó ń fún ní repetition kan tó já sí pé ní wọn ò gbá wọlé. So repetition tó já sí pé wọn ò gbá wọlé ni. So ìdí tí wọn sì fi gbá wọlé ni pé wọn máa ń sá fún yín pé kí tabá sọ pé àṣé Muhammad Abdul Wahab gbé nkankan kalẹ̀. So ṣèbí manájì tí Ibn Abdul Wahab tí ó gbé kalẹ̀ ni. So àwọn dẹ̀ ń sáré fún yín pé ká sọ pé Muhammad Ibn Abdul Wahab gbé nkankan kalẹ̀. So pé tí wọn bá gbé nkankan kalẹ̀ láì ṣe pé wà ní Quran àbí Sunnah lọ́dọ̀ tiwọn, ó ti di bidia lọ́dọ̀ tiwọn. So tabá sọ pé wọn tẹ̀lé Muhammad Ibn Abdul Wahab bí ìgbàgbọ́ ń pè wọ́n ní oníbidia ló ṣe máa ń rí ní ojú wọn. So àmọ́ táwọn èèyàn máa ń pè wọ́n nìyẹn òun náà ni alwabiya. Torí pé ẹni tó dá ẹni ìjọ yìí kalẹ̀ òun náà ni Muhammad bin Abdul Wahab al-Najdi ìyẹn bẹ́ẹ̀. So àwọn dẹ́ ń gbìyànjú yìí pé lára fi wọn ni pé lórí mọ́nájù tí wọ́n ni pé Muhammad bin Abdul Wahab yìí mùjẹ́ dídùn ni. So ń pé wá jà dáadáa tàwídì ni. Ń pé tàwídì ta fi ń sí lọ́hùn ó wá rí inú rẹ̀ fún wa ni. Allahu akbar. So látara bẹ́ẹ̀ wọ́n máa ń ṣàfitì ara wọn sí ara salaf. Ní táwọn sì gbàlérò pẹ̀lú sálàfù òun ni pé àwọn tẹ̀lé àwọn sálàfù láwọn tó ti kọjá lọ tó jẹ́ ní inú àwọn sọ̀hábà. Wọ́n láwọn tẹ̀lé wọn, wọ́n láwọn àwọn tó ti kọjá lọ nínú àwọn tàbíyìn àtàwọn tàbíyìn wọ́n láwọn tẹ̀lé wọn. Pẹ̀lú yí pé gbogbo ẹni tó bá ti wá yàtọ̀ sí àwọn eléyìí àwọn ó jìnà sírú èèyàn bẹ́ẹ̀. Torí pé ọ̀pọ̀lọpọ̀ nu wọn, onífẹ̀ẹ́ nu wọn, oníbídíà ni wọn, ẹni tó ti nù tí ó tún máa nu àwọn èèyàn òun ni wọn. So bẹ́ẹ̀ báwọn sàlàfíà tó ṣe máa ń define ara wọn rèé. So àmọ́ ohun tó ń ṣẹlẹ̀ wá kí òde òní òun ni pé ṣe rí pé orúkọ yìí ká pe eré èèyàn ní sàlàfíà tẹ́símíyàtún mùdìsà àwòmùdìsà. So àdádálẹ̀ ni. So nítorí pé orúkọ tá a gbọ́ láyé àwọn sàhábà, a gbọ́ láyé àwọn tábìyín, a rí nínú àwọn tíra tí ó ń sọ̀rọ̀ nípa àwọn fíríkọ̀ lóríṣiríṣi, a rí nínú àwọn tíra tó sọ̀rọ̀ nípa àwọn mílàlì, a rí tíra kan
to ya se pe ni won so pe awon awon group kan wa o tan pe ni salafiya o abi awon ijo kan wa tan pe salafiya loto na awon tira to ti so won pa awon ijo lorisirisi be a fe re nikan ta se intisabu re lo ta safiti re si salaf to ya se pe ti o ba pe re yo wa so pe salafi ni ohun na awon salaf ti o ti koja lo a re nikan kan to se be titi ibn temia ti o fi wa de ibn temia wa imaullah taala o mana ju ti wa ta wa fe so ko npa gbo awon afa to ti lo yala awon se mistake ni abi won se mistake ni won fi nkan kan kun esin ni awa man tara hama fun won ni a man to wo ke ati ige fun won ni so ibn temia wa imaullah taala so ibn temia won lo da dadale salafiya yi kale so kola ma saba ke gugu so ibn taymiyah wa imaullah taala ti ibn taymiyah fide a re nikan to se intisabu ara re lo si bi in pe salaf lo n pa salafi lo ti en ba wa lati lu mecca a ni maki ti en ba wa lati lu morocco so a ni maghribi ti en ba wa lati lu saudi a ni sunudi a re ni ti en ba wa lati lu nigeria a so pe nigeri a re nikan to se intisabu ara re to se to fa safiti ara re lo si bi salaf titi ibn temi afide so ibn temi to wa de yi won lo wa papo mo ra npin tin je salaf o wa so to si ni maziabu ti won loto ta gbodo tele gbogbo en to ba ti wa ya pa re won lo ni bidia won le en to nu won le en ti o si ma nu yan lona ibn temi pelu en to gbe wa yi kai o da gboru die laarin awon ti won ti koja o da gboru die laarin awon ti won jo n se emi ti won jo n logba lowo lasiko na o si dagboru die laarin fun gbogbo awa ti ade ni eyin ko lo ma se ba foriji amen so en tori lodo ibn temia wa imaullah taala an tan pe ni saf lodo ti e o mu halil huda so olodo ti e awon salafu awon salafi won la won ti won be ni ona so wal khalaf awon ti won wa se salafi to ya se pe won tele awon salaf awon na ni halu dolala àwọn ní ẹni àánú kọ́lọ̀ máṣà bá àforíjì ibn taymiyah pẹ̀lú ọ̀rọ̀ tó wuyì tó ọ̀rọ̀ náà wúwo púpọ̀ lẹ́yìn náà láwọn tí wọ́n wá tẹ̀lé ibn taymiyah láwọn ọmọ kí ibn taymiyah tí wọ́n sì tẹ̀lé àwọn orípa rẹ̀ ní títẹ̀lé gidi lọ́dọ̀ tí wọ́n mustala usalaf lọ́dọ̀ tí wọ́n ó ti wá di pé ní tí wọ́n máa ń lò fún mọ́síábù kan lọ́tọ̀ lọ́dọ̀ tí wọ́n ó ti di pé ní táǹpẹ̀ ní àsàlàfíà lọ́dọ̀ tí wọ́n máa ń lò fún èèyàn kan lọ́tọ̀ so eleyi kede ri a ri for example siwaju ki ibn taymiyah to de so a re ni kankan ta se intisabu re ta se intisabu kelmatu salaf lo sodo re titi ti ibn taymiyah fi de ko sinsin se pe nitori pe mosiabu awon ti won siwaju o da o iro o idi ti o fi je se yin pe ribe ni pe kò sí ta fẹ́ fi specialize àwọn salaf àti àwọn khalaf àyàfi táìmù ìgbà ta ṣe sọ tẹ́lẹ̀ pé n tá n pè salaf òun ni tó ṣíwájú lọ khalaf òun làwọn ẹni tó ń bọ̀ lẹ́yìn so kíní yìí ò make sense ká wá ṣàfitì rẹ̀ sí èèyàn ni pé kíní yìí ò àwọn èèyàn kan òun àwọn salaf àwọn kan ni àwọn khalaf ṣíwájú ibn taymiyah tó wá dé yìí ààrẹ nìkan tó ṣàfitì ara rẹ̀ ni pé àsálàfí lòun nítorí pé kíni kó tó dìgbà yẹn gbogbo àwọn tí wọ́n jásí pé wọ́n oníkálukú àwọn àfà wọ́n máa ń ṣe dáadáa láàrin ara wọn àgbọ́yé tí oníkálukú bá ṣe gbàgbọ́yé ẹ̀sìn sí òun ni wọ́n ṣe máa ń lò ó tó bá rángì wọ́n kọ̀rẹ́ tirẹ̀ tó bá kò sí pé à ń lo clacob ń bẹ̀ tó yẹ pé gbogbo àwọn àtàwọn tó wọ́n àgé àtàwọn tó wọ́n disagree pẹ̀lú wọn gbogbo wọn tata owó kankan tata alùsúnátì wọ̀lìjàmá òun ni gbogbo wa wà so títí ibn taymiyah fi dé so ìgbà tí wọ́n di pé wọ́n ń challenge àwọn ibn taymiyah wọ́n wá bẹ̀rẹ̀ sí ni máa wo ibì kan ni pé ẹjẹ́ awo ibi tí a lè fi orúkọ sàlàfíà yìí lábọ́ká kìbọ̀ òun ni gbogbo wọn fi wá bẹ̀rẹ̀ sí ni ṣe wàhálà lórí ẹ̀ nítorí pé tábà wò pé táwọn àwọn salaf tó bá yẹ pé wọ́n bá padà á gbọ́ pé tó bá ti wá padà á mọ̀ pé àwọn kan ó padà jókòó tí wọ́n sọ pé àwọn salaf wàláì ìrònú òde bá wọn òun ló fà á tó fi jásí pé nígbà tí wọ́n ṣe ìtìyàmù àwọn tí wọ́n pera àwọn salaf ta àkíyèsí wọn pé ìjẹ́ ẹrẹ́ nìkan tó jásí pé ó pe àpè mọ́ra pé salaf lòun nígbà ṣe nísìbà rẹ̀ sí salafíà nínú àwọn tí wọ́n ti kọjá lọ so
bawon salafiya yi ti sin ti won se bere si ni gbianju lati ma lo wa ninu tira kutubul ansab tira kan ni won pe be won ma pe tira na kutubul ansab awon tira yi ibe ni won ko uko awon ti awon nesabu awon eyan si ran oni kaluku ran ibi ti kaluku ti wa a ri ran kan to ya se pe a ma po won ni salafi so afia nikan ta pada ri ti won pe ni abu tahir asilfi so bekesari sin la salafi ba ro yi pe asalafi ni won so won ma fe lo yi pe ko je uja yi pe asafi ti yi pe salafi ni eni yi nu gba o o si ni ara e ma so be ko si kan tun je be bi te ba lo wo kitabul ansab ti imam samani to se a ri pe nisba yi abu tahir an nisbatu asilfi bekesari sin ni ki se bi fatih sin so won le se nisba re lo si bi silfa so silfa ni won se si nisba re lo si to nje jadu baba re so bo te ja si ni pe awon samani ati ibn asir ati imam sayuti so won pada awon meta yi te ba lo wo nu tira lubulubab fi ta'did al ansab fi ta'rir al ansab so ti imam jamaluddin asayuti ti o se a ri pe lo to na ngba to pada se nisba abu tahir yi pelu fatih sin mun ni nibi asalafi yen mun ni o lo so ibi ti awon pada gba ti won pada gba wole mun ni pe nisba yi pe nisba asalafu mun ni pe eni yi o eni ti man tele awon ti won ti koja lo o mun ni ti o si man lo mo si abu won mun ni awon tan so yi so to ba lo wo bayi la se wa ri pe ko se nikan to ja se pe ti won a tin lo nisba salafi yi ni ta ba so pe nisba salafi ya nisba ila maza ila salafi ila salaf so a re nikan tin lo be na salaf ti won ti koja lo so aju ti ki ibn taymiya to de ohun lo se ibn taymiya lo da dadale yi kale ki won ma ko yan ni salafi ibn taymiya lo da dadale yi kale so bo te ja se pe n ta wi awon salafi ya ti sin won try lati yo ara won ku nbe atawon ti won ti koja lo won gbianju lati yo ara won ku nbe ninu problem yi so won wa so pe salafi yi o ali ti sabu ila salaf so ka safi ti eyan ni pe salafu le ohun si salafu o ti wa ti pe won wa ni oruko awon oruko kan wa ti won ma ton ma fi n pe won so ninu awon oruko ton ma fi n pe won ohun na ni ahlus sunnati wal jamaa oruko mi ti won tun won fi n pe won ohun na ni ahlul fiqati anadi anajia nnu ko mi ti won ma tun po won ohun na ni alu alhasari subhanallah wa bihamdi subhanallah ila azim kalbatani khafifatani ala lisani thaqilatani fil mizani habibatani ila rahmani subhanallah wa bihamdi subhanallah ila subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun alal mursalin wal hamdulillahi rabbil alamin.